ti be yan se fine to ma ri ti ma fi buta sunkun ko je pe oni miss world to fine ma bua sunkun tori ko si bo de se le worst to laye ma ri ti ma fi bola fun e ti ba hat lowo to ba cut ma ni ma ti cut tori e bushin gbe mi nu to ti o le ma run mi nu ti ma pari eyan ti mo fe bu tori pe te ba start ebu eh ti ba ti wo eniyan mo le ti 17 lare ti mo godo bu lare to mo sare so ebu yen ko ni pe o ma ton kan pe ko to pe cut ti ma sare so mo ma du mi nu ma run mi pe ah eni ebu shukure ti ma ti ni to ba ni nu ma bi pe ah ebu are o ti tan a je be mi atin se wa nisin eh koja abawi ah mi o lara yin pe e ti plan no bi be ti bu mi mi ori ju mewa lo lara yin e ti sare scar nu e a ke pe ma ah ebu kaluku ni emi gan le bu yin sa o ye jojo bere te wo so kuro kuro ti ti po mo de ke nto ku na le mi o mo understand Aboju yin ki wo lon na bi kankan si olomi ni e so ri pete ki bi igba ko abari emi na ko be se gogo yin sare ka ki bi en ti oje ile omo e wa ko rugbojo bi en ti owuru me wa wura korako bi eniyan fe piranse oju lo wa toro bi ominu kan gai e wo lokun se ti e ba ya ka te phone mo ba yin ko court court wa abi an ti court ni wa court e ma wo Yoruba Gidi TV e wo bra nu pa e subscribe make a comment mo ti mi to suku for 2 days kilo de mo bi mo re mo sere mo bi mo re ti mo bu to sun for 3 days mo de bu custom to ya wiri lona bara gree ebu marun mo bu gift marun lo fun mi bag rice o fun mi keg one gram ka kin bu ni 25 to wa lara re se pe ebu gift 25 ni o ba bun mi pe ah te ebu si pora re o ri mo gidi bayi bo se kunle ni bi eran ti pa kunle ya o wa da bi oka sara won ma n pe mi e ba mi buyun won a sanwo ni won ma n fun mi lo pe to jo la pa ja se wa te ba re boya yayo yi lo se yin yen pe mi in be ti ma ba yin bu yayo yi ti won ba gbo me call me bastard ti won ba gbo mo won e je ki won se yin kemi wa ran yin lowo fun mo ti ronu en do se mi ti mo le ni e ba n bu o ta ni te ba ti fi mi bi 200,000 e compose ah ke yo compose emi to pe tin ba sun ebu amọ ji mi tin ba bu yen ni o ma wa naturally ni ko si be se da to ri yin to yo bi isu akoyo ni se o gbe ko ta mo ri yin pa ko bi ati pe pa fro mo yin lori mi tori pe ko yawo yin mo ba ko yin ni mi ebu yan sugbon ko lorun dare ese tin ba se ekun television yin e pin fun won ta lo so yin ni sisi Quadri kan ma mi fo no le bere si je oruko e pẹ̀lú fọ́nrán kí alájà mi dáṣẹ́ wọn má mi lẹ́kọ̀ọ́ àwọn náà má ni mo má ń ṣe bí obìnrin níwájú tán dojú kọ kọ́lọ́ ń jẹ́ ó dáa èyí tán fi sílẹ̀ kò ní bàjẹ́ láéláé àwọn náà má ń pè mí bẹ́ẹ̀ kì í ṣe inú fíìmù gan àwọn náà kò má ń pè sí sísè àwọn nìkan náà má ń pè mí pé àwọn ibẹ̀ ṣe ní pè mí yẹn àwọn nìkan. Yorùbá Gidi TV.